Africa Content TV. Once you are born to die. But once you are born to die. It is one day for every human being to die once. It is the enjoyment of people believing in God. Happy nobody in the world. People bury go. Ikú ẹ̀fọn lọ́dọ̀ ẹ̀fọn lọ èèwọ̀ ojúṣe mi tòkòrò mọ́mọ́dún ẹ̀kún lọ́dọ̀ àgbélọ́ àgbélóhùn òdáró mọ́ àlùkò lóhùn ogbò sùn o oríta lóhùn ògbẹ́ bọ́mọ́ ọ̀rùgbé lóhùn ogbò òbí ìgbàlẹ̀ lékeléke òkè fúnfọ́ lókun ọmọ aráyé ń ṣe dárò gómìnà ó dìgbà o ìbí ẹlẹ́kùn sọ fún ayé òye mi. Ọlọ́run ibẹ̀ lónílé ayọ̀ mi yọ olú ṣẹ̀ṣẹ̀. Lọ́jọ́ tó bí wá ìlú ń dó. Lọ́jọ́ tó bí wá ìlú ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Wọ́n fi lẹ́kọ̀ọ́ tí o wọ́n fọ̀dẹ̀dẹ̀ ṣàgbéyẹ̀mú. Àlá tí ọbẹ̀